àṣírí méje tó fi hàn wípé ìmúṣẹ àyànmọ́ ó dájú. Ohun méje tó gbọ́dọ̀ mọ̀ bí àṣírí tí ó fi ọkàn ẹ balẹ̀ wípé dájúdájú wàá mú àyànmọ́ ṣẹ kí o tó kú. Àkọ́kọ́, ìwà mímọ́. Ẹni tí ń gbénú ẹ̀ṣẹ̀, tí ń rìnrìn ẹ̀ṣẹ̀, tí ń jẹun ẹ̀ṣẹ̀ kò lè má yànmọ́ ṣẹ torí Ọlọ́run kì í bẹ́lẹ́ṣẹ̀ rìn. Ó fẹ́ràn ẹlẹ́ṣẹ̀ ṣùgbọ́n kì í bẹ́lẹ́ṣẹ̀ ṣe. Ọ̀ranyàn ni pé o gbọ́dọ̀ ní ìwà mímọ́. Ẹni méjì á lè rìn pọ̀ láì jẹ́ pé wọ́n rẹ́. Ìkejì, àwọn iṣẹ́ tí a ti yàn fún ẹ láti ṣe, o gbọ́dọ̀ dá iṣẹ́ tá a ti yàn fún ẹ mọ̀. Ó ní àwọn iṣẹ́ kan tí wọ́n yàn fún mi nínú ìrìn àjò ìmúṣẹ àyànmọ́ mi. Ó ní tí wọ́n yàn fún ẹ tí wàá múṣẹ nínú ìrìn àjò àyànmọ́ rẹ. Ọ̀rọ̀ àyànmọ́ kì í ṣe ọwọ́ rẹ ló wà, kì í ṣe ní téèyàn máa ń ṣe, kì í ṣe tí wọ́n ti kára rẹ lè ṣe, kì í sì ṣe téṣù lè ṣe. O nílò Ọlọ́run láti ṣí ọ lójú láti rí àwọn iṣẹ́ tí a ti yàn fún ọ nínú àyànmọ́. Ìkẹta, àwọn ipa ọ̀nà àyànmọ́. Ó ní àwọn ipa ọ̀nà kan tí ò ṣeé fojú rí tí Ọlọ́run ti là sílẹ̀ fún ẹ káyé yìí ó tó wà tí ó gbà kọjá láti lè rí ìmúṣẹ àyànmọ́. Ó ní a ṣe ìlànà ẹsẹ̀, a ṣe ìtọ́sẹ̀ olódodo láti ọ̀dọ̀ Olúwa wá. Ìkẹrin, ìrìn agbára. Ó nílò kí Ọlọ́run máa tọ́ ìṣiṣẹ́ rẹ kó o tó lè rí ipa ọ̀nà àyànmọ́ níbi tí àwọn iṣẹ́ tí wàá ṣe wà. Nínú ipa ọ̀nà àyànmọ́ ní àwọn olùrànlọ́wọ́ fún ìrìn àjò àyànmọ́ wà. Bẹ́ẹ̀ ni. Ìkarùn-ún, ó nílò agbára ẹ̀mí mímọ́. Agbára ẹ̀mí mímọ́. Láìsí agbára ẹ̀mí mímọ́ kò sí ẹnikẹ́ni tó lè mú àyànmọ́ ṣẹ. Bẹ́ẹ̀ ni. Kò sí ẹnikẹ́ni tí wọ́n kì í mú àyànmọ́ ṣẹ nínú ipa ẹran ara. Ibi tí yóò ti yé ẹ rèé wípé ọ̀rọ̀ àyànmọ́ kì í ṣèrú agbárí èèyàn, kì í sì ṣe ń tẹ́nikẹ́ni lè bá ẹ gbà lérò. Ní tí Ọlọ́run fún ara ẹ pinnu ni. Agbára Ọlọ́run la fi ń ṣe. Ìkẹfà, ó ní ìpèsè. Àwọn ohun èlò fún ìmúṣẹ àyànmọ́ yóò nílò iṣẹ́ ìyanu kó o tó lè rí àwọn ìpèsè yẹn. Ọ̀ranyàn sì ni pé tó bá rí ìyanu, ó tẹ̀lé ìtọ́ni Ọlọ́run. Ìkeje, ó ní ààbò. Àwọn ọ̀tá lè bá ẹ jà, wọn ó sì bá ẹ jà. Gbogbo ohun tí Èṣù àti àwọn ọmọ ogun rẹ̀ ní ni wọ́n fi dojú ìjà kọ ẹ́ nínú ìrìn àjò ìmúṣẹ àyànmọ́. Wọ́n à ní fẹ́ kó o mú àyànmọ́ ṣẹ, kódà wọ́n fẹ́ pa ọ́ ṣáájú kọjọ́ kúrè ó tó dé. Ṣùgbọ́n fọkàn balẹ̀, ẹni tó rán ẹ wá sáyé ó ń bẹ pẹ̀lú ẹ, yóò sì dáàbò bò ẹ. Mo fẹ́ jẹ́ kí ó yé ẹ wípé ó yẹ kó o gbọ́ sí lórí ọ̀rọ̀ ìrìn àjò àyànmọ́. Olúwa rán mi kí n pèsè àwọn èèyàn sílẹ̀ fún ìrìn àjò àyànmọ́ ní ọjọ́ 9 oṣù kẹjọ ọdún tá a wà nú ẹ̀ yìí. Rí i pé o fòókọ́lẹ̀, rí i pé o fòókọ́lẹ̀. Ọ̀sẹ̀ kan gbáko ní láti ọjọ́ 9 títí di ọjọ́ 16. Kàn sí líǹkì tó bẹ́ lábẹ́ fọ́nrán yìí kíákíá. Rí i pé o jẹ́ olùkópa. Yóò dára fún ẹ.